ẹni tí àtijẹ àtimú bá nira fún kò ní mọ tí ń ṣe. kò ní mọ̀ o. ń wàá ju kinní kan lẹ̀ fún yín lónìí. ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá. bí mo bá ṣe jù ú lẹ̀ fún yín lónìí ẹ fi báírò ẹ fi kún kalẹ̀ ẹ wá wá gbogbo àyíkáyè tó bá wà bó bá ti ṣe tán tó bá bẹ̀rẹ̀ sí lò ní o tó pè mí. tí ó tó rẹ̀ bá gba kó ṣàdúrà fún mi tó bá gba kó bùn mí ní nǹkan ó bùn mí. ẹ̀yọ́nú àwọn àgbàlagbà ni asínà ni. ẹ̀yọ́nú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ ni aṣínà tó dájú. pọ́nbélé ni. èmi náà mọ̀ bẹ́ẹ̀. pọ́nbélé ni. bàbá àgbà yóò dáná. òwúṣẹ́ àfàgbò àṣẹwà. ẹ̀rí àkọ́kọ́ ń tẹ́ ẹ̀kọ́ lọ wá. ẹ lọ wéwé tá a pè léwé afẹ́. ewé afẹ́. ẹ lọ wéwé làálì. ewé làálì. ewé afẹ́ yìí àtẹwé làálì ẹ wá wá ẹ lọ. mọ́kànlélógún léwé afẹ́. mọ́kànlélógún léwé làálì. ẹ wá lọ bí tẹ́ ẹ bá ti rí ìgbẹ́ ẹran. ìgbẹ́ ẹran. ẹyọ mẹ́ta péré ni ẹ wá lọ yóò kúnná papọ̀. ẹ lọ yóò kúnná papọ̀. ẹ wá wá ìmí ọjọ́ ẹ lọ papọ̀. ẹ wá fọṣẹ kó èèyàn ní fi wẹ̀ bá jẹ́ ṣe lè máa dààmú èèyàn tó wọn ò ní dààmú rẹ̀ lásìkò. kábíyèsí olódùmarè kábíyèsí olódùmarè aríire dà lónìí bàbá. ọ̀kan nu. ọ̀pọ̀ torí wọn èyí júbà ẹni tó fóògùn sínú kú bí kì í ṣe pé ẹni tó fóògùn lẹ̀ ni wọ́n máa ń júbà. ẹ ṣeun bàbá. ẹ rí tọ́nà àtijẹ́ bá le tó le kákákákákákákáká ẹ lọ wá igi tí à ń pè ní igi àwọn àgbà. igi àwọn àgbà. bàbá èwo tún lè igi àwọn àgbà. ẹ ṣeun ọ̀dà ẹ lọ wá èpo ọ̀bọ̀. ẹ lọ wá èpo ọ̀bọ̀ ǹjẹ́ ẹ gbọ́ mi èpo ọ̀bọ̀. dá bàbá. ẹ lọ wá ẹyin dìyẹ èpo ẹyin dìyẹ tẹ́dìyẹ pa fúnra ara rẹ̀ èyí tó ṣẹ́kù tí ó ti pa tọ́tọ́ là sí méjì tọ́mọ jáde nínú rẹ̀ ẹ fi èpo ọ̀bọ̀ ẹ lọ papọ̀. tí ẹ bá lọ papọ̀ ẹ wá lọ wá kinní kan tá à ń pè ní ẹ̀ẹ́fì iná tí wọ́n máa ń dá sójú ọ̀tá máa ń dáná ẹ̀ẹ́fì iná níbi tí wọ́n bá ti ń dáná ẹ̀ẹ́fì tí máa ń wà lé ara ògiri báyìí. tí ó ti dúdú mọ́ bẹ̀. ó ti dúdú mọ́ bẹ̀ wọn ẹ fi ọwọ́ ẹ fi gbọ́n ẹ wá pò pọ̀ ẹ bẹ̀rẹ̀ sí fi wẹ̀ ẹ ò rí pé ò rí bá ti ṣe tẹ́ bá ti ń lò. wọ́n fọṣẹ kó bàbá. ẹ fọṣẹ kó ni o ẹ fọṣẹ kó ni o irú tẹ́ bá ti fi wẹ̀ irú ọṣẹ tó bá wù yín ni gan torí ẹlòmíín àwọ̀ rẹ̀ ò lo ọṣẹ dúdú bọ́ bá ti ọṣẹ òyìnbó ni tí kókó bẹ̀rẹ̀ sí fi wẹ̀ ó rí bá ti ṣe ó sì lọ́nà gbé gbà lágbára Elédùmarè. àṣẹ bàbá àṣẹ bàbá. tọ́pẹ́ yá máa tún fún yín láti jẹ́ sí. bàbá ẹ bá mi pe nọ́mbà yín. ẹ rí nọ́mbà mi 091 091 22 22 21 21 27 27 29. 29. nọ́mbà tẹ́ máa pe bàbá sínú bàbá adúpẹ́ lọ́wọ́ yín adúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó gbé wa dọ́dọ̀ yín lónìí a mọ̀ wípé bàbá padà wá ń gbà míì bàbá ẹ tún gbà wá lálejò. lágbára Elédùmarè. àwa ní pẹ́ẹ́tà fi kàn sí yín bàbá o. òwúrò àmọ́jà ń retí yín. ó dá bàbá a máa bá yín lálàáfíà ara. ìgbésẹ̀ àbágbọ́n. ó dàbọ̀. mo dúpẹ́ púpọ̀ o. Yes sir. ẹ kú rìn. ẹ kú rìn. Yes sir.